teni owu alate ton ta teni tete popo abunde lorun salaye oni kaloku o lo ti ni ti ti e lara kokoro alate ton ta teni owu alate ton ta teni tete popo abunde lorun salaye oni kaloku lo ti ni ti ti e lara. Lórí ètò tá a pè nílé wa fún ti tòní orúkọ tèmi ò yípadà ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín lèmi ọlọ́luwa lórúkọ tèmi ń jẹ́ adújà bàbá tó bíbi lọ́mọ ìjèṣù sórí onílé obì WIP worldwide inspiration presenter abolórí ètò tó bíi ìdọ́gbé ọba mọ́sàwọn ọba áfíríkà lórí ètò ilé wa bàbá júnior ló kí yín pé ẹ mọ̀ kú lé o kára lé orúkọ ti tèmi ò yípadà kàdíjà lórí ẹ̀jẹ̀ ọmọ mo mọ̀ pé ẹ mọ̀ pé ẹ sì ń rán àlàájá lórí ètò ilé wa lásán àwọn kan ló ti sọ̀rọ̀ bá tún rí ya àlàájá wọn dá àti ìrá àlàájá wọn ti mọ̀ pé jọ́tà àlàájá bá ti dé báyìí a ní nǹkan kan tí àlàájá fẹ́ wá tọrọ lọ́wọ́ bá dúró pé àjúnyò ò sí nílé ẹ̀ ẹ̀ ó ti dá ẹ̀ ó ti dá àmọ́ ọmọ yìí mò ń bá sọ̀rọ̀ ìbá bàbá rẹ̀ sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ àbò sí ni o a tún ti dé sórí ètò náà nu ilé tàwa ilé tiyín ilé gbogbo wa la fi pè nílé wa kò kúkú ní bàjẹ́ kọ́dẹ̀dẹ̀ owó mọ̀ bá bàjẹ́ àwọn nǹkan kan tó máa ń sábà suyọ láwọn ilé kọ̀ọ̀kan tá a máa ń fojú rí náà pé kò tó nǹkan kò tó nǹkan tó sì máa ń ba nǹkan jẹ́ ẹ̀jẹ̀ mọ̀ pé ìyàwó mi ò ní lè sọ fọ́kọ rẹ̀ pé mọ̀ bínú lásán sọ́ọ̀rì tẹ máa ń pè ní simple sorry ẹlòmíì ò lè ṣe fún ìyàwó rẹ̀ bóyá sí ló ṣe ìyàwó bẹ́ẹ̀ bó ṣe ló ṣe ìyàwó ẹ sórí àmọ́ bínú kò ní lè ṣe sórí odi ni ó lè bomi paná tó yẹ kó fa wàhálà tó yẹ kó fa ìjàngbọ̀n tó yẹ kí gbùrù ó fa gbó kí gbogbo wọn wá fa gbùrù àyà arúgbẹ́ lọ́wọ́ ọlọ́run ní fún wa ṣe lórí ètò yìí ọ̀sẹ̀ tó kọjá là ń gbé yẹ̀wò pé sẹ́kọ̀ọ́ lé ló dáa kọ́ mọ́ ní àbẹ́kọ̀ọ́ òwe àwọn èèyàn fi àtẹ̀jíṣẹ́ wọn ránṣẹ́ àwọn kan fara wọn kẹ́kọ̀ọ́ òwe ni pọ́pọ́ mo bá ti ẹ̀lẹ́kọ̀ọ́ lé pé bí ọba gbá yàn síṣẹ́ pé ẹ̀kọ́ ilé wọn ń béèrè pé bó ni àmọ́ bá fẹ́ gbá yàn síṣẹ́ bóyá fẹ́ gbá yàn sí ilé iṣẹ́ ibìkan tó sọ pé so lẹ́kọ̀ọ́ lé sá ayé pé ká wọ́n fọwọ́ kẹ̀kọ́ lé wọn ká ṣàgbọ́njú mẹ́kọ́ ní ìlú tàlájà àwọn èèyàn kan wà fara wọn pé ó dáa kéèyàn lẹ́kọ̀ọ́ lé pé tó bá lẹ́kọ̀ọ́ lé gan tó bá dé iléèwé ó máa ń ran ọmọ lọ́wọ́ tó yẹ pé yóò ẹ̀kọ́ ilé ò jẹyọ tí ò jẹ kó olùkọ́ fẹ́ràn rẹ̀ láti lè kọ́ lẹ́kọ̀ọ́ òwe ẹ ṣé o gbogbo ẹ̀yin tẹ gbà wá mọ̀ràn ilé tí yín ò ní dàrú gbogbo mọ̀ràn tẹ gbà wá gbogbo ẹ̀ náà àmúlò wọn ti fi yé wa wípé béèyàn bá lẹ́kọ̀ọ́ òwe kó lẹ́kọ̀ọ́ lé béèyàn bá lẹ́kọ̀ọ́ lé kó tún wá lẹ́kọ̀ọ́ òwe mọ̀ pé gbogbo rẹ̀ ló ran wa lọ béèyàn bá lọ lẹ́kọ̀ọ́ òwe bí ò bá lẹ́kọ̀ọ́ lé yóò kàn délé ọkọ yóò máa sùn yìí bó bí ọ̀pọ̀ ẹ̀rẹ̀ ni wọn ní lẹ́kọ̀ọ́ lé kankan lára rẹ̀ ní ọkọ ẹ ṣé o ṣe ti mọ dára ajá o wẹ́rẹ́ báyìí lára ajá ó máa sọ sí wọn ẹni tó bá wá ta kàn kó dìbò adúpẹ́ kélédú àti fún wa ṣe ẹ já gbọ́nrin gbọ́lù kẹtù wa mú gbọ́n tá a mú wá lórí ètò ilé wa fún tọ̀sẹ̀ yìí ẹ máa jẹ gbádùn ètò bọ̀ ẹ káàbọ̀ lórí ètò ilé wa náà lẹwà yàrá ló sọ pé ẹ rí mi. Àwọn ti mọ̀. Ọkàn wọn gbó balẹ̀ wí lónìí. Ṣé àbá tí ò bá sì di obìnrin rẹ̀ jẹ́ kó. Kọ́mìnrin bá fi ń jẹ́ fún gbólú ikú ti pa kété mẹ́lẹ̀ wọn lò. Bí ò bá wá nídìí gan àkọ́ bí ọmọ ẹ̀jẹ̀ dòwú. Ibo ni wọ́n fi táyé kan ìdí sí àlàbà tí wọ́n bá fi àṣà àkọ́ bí ń dòwú. Ìdí gangan lèmi wá fẹ́ sọ fáwọn ará ilé báyìí kí wọ́n gbọ́ kán bá a dá sí. Ìdí tí wọ́n fi rí mi nítorí mi ò lè sọ pé bóyá ìyá júnior ó fẹ́ jọ bàbá júnior sùn. Àlejò ètò mi náà tá a sì jọ ń gbélé. Mi ò sọ pé wọ́n fi sùn mí. Ó yí àwọn ara ilé. Mo yí ọgbọ́n ni wọ́n fi sùn mí. Wọ́n ní bàbá júnior yìí bá wọn ṣiṣẹ́ kankan nínú ilé. Wọ́n ń ran àwọn lọ́wọ́.
Ah, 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 se pe boya boya ya wo eyan ti wa lagbere meji aye atagbere meji orun koko re o to lo dana to ba nko to dana eh tabo re ju ba nfo so koko wa ni kitchen se to buru ki iya o ma nfo so koko na ma dana ah imora alaja aye mi abajo so si ko re eyan fe josun gbogbo ebi alaja to mo pe jora won eni bi eni bi so ni pe oro mi o rara o da o ti yan ara le be balaja se sun e wa lagba ki bayo ni o si inject inu ati ma bi won gan o pe pe ah ewe eyan wo lele ki yawo ma fo bo mo je oko ma fo so mo je ni won je ro we iru baba rowo lo si ba won ki kini eyan alaja to an so bayi mo je ni won je awon gentleman le da eh o le eh mama ya bo de ya bo sky nko ti won ba ro yawo won dana nde ti won gbogbo yen le ro po buru bi yin mo ti po mo buru e Ejo se full housewife la mari ni abi full house husband se ti bi full house husband ri papa ju na nkan ta n so ara mo ba bi awon eyan ni nkan ti mo n so ni pe jo te ba ti wa nde eyo ni se te mo si bibi kini ke to lo bi se yen de yo ni te se la ro papa ju de ni ro le e tu ba won si olohun mo je kan so mi di boda wo ni flat o di keje egbe wa o won lo je pe bi ya o ba n fo bo bayi won ma san olu ran lo wa la je fura wa bi ya o ba a ni jo kan o ti wa sin kan ko bi mi ni weekend ni mo wa nle mo wa ni mo wa ba ko ni odo wa bayi ni fara na lo wa mo wa mu ati ya we oko lo lo ro se tan be fi fo so ebi wa be ebi bo ko si ro se de tan bi ya wo se fo so bayi oko de nsan oko nsa so di wa ya mo wa lo si mo lo so do e ah mo lo so do olodun ni ko sa bi kin gbe gbarun fun bi o se ya didi ni bi ele ah, on est au one, le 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 mo na fe fi dodo je rice oko lo lo ndi dodo emi ti se adehun fun ya junior pe bi ba ti pa yin so ba e si gbo ara o ni kan ta la ja mu wa lati ba mi so o ti ya won ara le pe ma de wa ma gbogbogbo ba e si gbo ni ri ajun o ba tin fo to yin ni o igbelaga ya junior ijo ke ya junior mo boya odo alaja na lo ti de o lo ba ni daddy junior oni weekend la wa o kilo de te won sun bayi mo wa ti mo tu wa fe se leyin kin jeun tan leyin ke wa jin bayi kin jeun weekend te to raye la tin ba jeun tan lowo e tun sun kin de fori ladugo tin ba ri bi tan tin ta yo kin ta yo abajo eh mo sa ri pe ya junior ru pe eh ase n da gbogbo se de won ni ironu ironu asan lo funru ki sise lo je ko ru ah ise ni to ba je pe se lo mu ya lo mu yan ru ni iyawo re mi kan lo ye ko ru ju o ma lo so je oko agun marun lo ti ma ji lo ti woko o de agun meji ko to de oja to ba tata ton loja bayi o da go meji abo to ba tin dele eh oko na lo bi se oko ati dele oko ati sun to ba ti dele bayi lo dana ba ti dana ton bi ago mejo na koja lo ma ji oko wa jeun to ba ji oko ya a to koko fo bo ton bi jeun tori pe aro la to ba fe ji jade o de nto bi o de ru tori bo ni lokan lati se sugbon ole baya junior ti bo imagine awon ore mi wa mi wa bi ya junior le so fun won pe e mo ti sise la ro yi seyin awon en tun wa bi ya junior le pe ruse wo baba junior fe se o ni mo ti sise le eh yin na wa o la ani o n gbalẹ o ye ki mo bule awon e wa ni ke mi nu le o wa ni owo mi ma ran le ninu njo kan ti mo ti ba nu le to ti de to ti wo pe tai o kan so ni tai si de ndan o ni mo ti nu tai si bi ele yi o ni fa o ni kan o ni kan lo nu ni ko le da ti le o n da bi junior ma ma gbagbe o mo ni emi ki ma ma gbagbe pe ki ma nu le ba ran yin leti se ti wo gan to ba ba mi lori le ti mo nu le alaja o ni ba mi wi ipe e ran ya junior lowo lona wo ipe nu le ko le mo da ti ba wa nu le o ta lo ma te ori le o
Je ne sais pas si tu es là. Ko fe gbe mi go ni gba ni. Ṣùgbọ́n ta ló lè sọ pé ó mọ kó wá bí kó wá sọ? Ta ló lè sọ pé ó mọ kó wá bí kó wá wí? Ta ló lè sọ pé ó mọ kó wá bí kó wá sọ? Ta ló lè sọ pé ó mọ kó wá bí kó wá wí? Ṣẹlẹ́dẹ̀ ló lè sọ pé ó mọ kó má yìra mẹ́rẹ̀? Ta ló lè sọ pé ó mọ kó wá bí kó wá wí? Ṣé gbogbo ajá ló lè sọ pé ó mọ kó rí ìgbẹ́ kó má jẹ? Ta ló lè sọ pé ó mọ kó wá bí kó wá wí? Ìjọbi mu ti mu sìgá borí ìṣìná wá ṣe? Ta ló lè sọ pé ó mọ kó wá bí kó wá wí? Ìjọbi mu ti mu sìgá borí ìṣìná wá ṣe? Ta ló lè sọ pé ó mọ kó wá bí kó wá wí? Ìbàjọ̀gbọ̀n jẹ́jẹ́ ló lọ òṣonú lè jẹ́ kàkà? Ta ló lè sọ pé ó mọ kó wá bí kó wá wí? Ìbàjọ̀gbọ̀n jẹ́jẹ́ ló lọ òṣonú lè jẹ́ kàkà? Ta ló lè sọ pé ó mọ kó wá bí kó wá wí? Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. Ọlọ́run ló mọ, Ọlọ́run ló mọ, Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. Kedere ni lójú Ọlọ́run ọba mi òkè. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. Èèyàn ni òru là á ṣe ká tó forí dúdú bójú. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. Àti pé kedere ni lójú Ọlọ́run ọba mi òkè. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. Ẹni ṣe rere tá ayé rò pò ń ṣe káwọn Ọlọ́run ló mọ̀. Ẹ̀dá tó ń ṣe ká tá ayé rò pò ń ṣeré òun Olúwa lóye. Náṣe ń tọ̀ pọ̀run mà ló mẹ́rin tí ó là. Tòrá Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. Kedere ni lójú Ọlọ́run ọba mi òkè. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. Ọmọ òru là á ṣe ká fòfò dúdú bójú. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. Rántí pé kedere ni lójú Ọlọ́run ọba mi òkè. Ọlọ́run ló mọ ohun tẹ́nìkan kò lè mọ tó pamọ́. For example, òkú ẹnìkan tán ti sin fógun ọdún tán tún wá wù tí yóò jẹrà. Tara ayé rẹ̀ wá sọ wípé èèyàn rẹ̀. Ẹ káàbọ̀ lórí ètò ilé wa náà lè wà fún tòní. Mo rò pé ń bá wa lọ ẹ̀yìn ara yìí. Ń bá wa bọ̀. Torí ẹni tó bá lọ báyìí ló bá kú. Ṣé ń bá wa bọ̀? Ṣé ẹ mọ̀ pé tíyàwó yín bá lọ fẹjọ́ yín, kíyàwó yín lórí láyà, kó wà lọ fẹjọ́ yín sùn yàn pé ẹ ń ṣiṣẹ́ ilé? Ṣé ò rí tètè sá? Kásà tó gbọ́, a ti lọ sọ́ǹbì kan. Èmi náà sì mọrú ẹni tí mo ní àtẹ̀gbọ́n pé kò ní gbadìjẹrin. Ó dà kéèyàn jẹ́rìí èèyàn pé kò ní
ti ya junior ba ni won ni won lekun emi go ni gbalabo ah yelu ke yo anijo kan ya junior ba daddy junior ba won obirin se man bere bi okunrin se ni o daddy junior ni je mo pe mo fe ni ede die mo wa fowo sori e ori en tun le ede si lu tutu bi nkan mi ori igbo na na to ba ni ede ori igbo na te ba le ede gbogbo ori kan ni mo ngbo boya ori afosinu ni afosinu na guru ri yen ni wa fo kan ori ya junior a se ya junior ya junior ni o ti yo go to 5 minutes ejo se le ba mi dano mo ni se en to ri ba fo ma njeun awon mo le manage ni je die kin to lo wo jeun ologun mo ni ah ali wo tu mo ko be jeun fe logun ko se ko wo de le dana pe kini Mo le gbe mo le gbe de bi di gas with my dad. E wa nje? Won nim se mo ndana ni. Ise ti enu. Eh? O dano. Ah, Oluwa, sanu wa o. Ibi tan ba lo ko no sanu. Eh, ile so mi. Se bi won na ba lo ko o le gba ko ko e da ma dano fun e. Abi. Eh? O sin to wa. Ayo bi la wa. Ta ba si se lo se ka bi lo dano. E dano. A ja ko tun wa so daddy wa e ti nu le. Eh, o njo ko ri mo su da da. Ani jo kan. Ijo kan. Ah, mo je ri to si oni gba kan ya wa. Ah, ni bi dale. Se o gba mo na mo lo pa won ni gba won gan na mo nse. Awon na mo se ju. Awon na mo nse. Itana ti won. Na wa kile. Mi ri awon to se abi. Pe mo re ni. Mi ri Olawo ri bayi. Iro ni gbogbe. Ana ni jo le ya to koja. Ma tele won ba se ba so. Ani jo le ri le ya to koja. Eh, ani o obirin mi o so daddy wa. Agbole pakale wa lo ra kerosin wa. Oko ba to ra kerosin le lu ni o. E mo pe ka to ti yidide o ti re mi ejo alu a ti mo ti igbagbe ki ran lo sabo e tu wa lo ran lo sa a lu ti sa gina yo tu lo ran lo sa e mo pe ba ko tu se bi lo tu wa so pe ah o ingredient o be yo pe lo ko ani ah so be fi le ya pa mi ni se mo obirin ta ba ti ju se yan ma wule han wo na tete ju si won pada be lo lo ya junior ejo gbogbo e te wa nle eh anti yabode yaboska eja foro lo mama mi na mama be ti wa America yen se e ma nbo ko yin ni se ile abe yin nikan mo mo pe yin nikan le a ise ile otu mama mo wa se ise ile otu mama se amo igba mi gan toko wa ni ah o ti sise ile je kin be ran kok ah mo e baba ah daddy ejoko awon yawo ni yen ki se yawo e ti sise yin la ro yi o ìyá ọkọ mi tó bá fẹ́ràn ìyàwó ẹ̀ gan ni kìkì ẹ̀ ni mo lọ ní àwọn kan ọmọ mẹ́rin pé ni wọ́n bí wọn tó lu wa ọmọ mẹ́rin náà bí àwọn ọkọ àti ìyàwó pin méjì méjì tán máa ń wẹ̀ wọ́n lọ skul ọ̀pọ̀ awẹ méjì ìyàwó tí ìyàwó bá ti yí báyà kàn ní ọwọ́ mú méjì lórí ibùsùn ni wọ́n lọ wẹ̀ nìyẹn kò mọ̀ bóyá àwọn ẹ̀ wẹ̀ àwọn ẹ̀ mọ́ mi ẹ̀wẹ̀ ni ayé dáàdì yóò ti wẹ̀ yín òun dáàdì máa wẹ̀ jẹ́ ẹ̀ bá ráyè ẹ̀ mọ̀ bẹ̀ sí máa kóra yín dé. Kini yawo ma si to wa won merin? O bo si bo mi a ma sise mi. A je iru yin le ma se rest de wa ndebi ah o de ka fi dodo je wa lo din dodo. Mo li je ki dodo yen jona to ba je ru mi. Ma mo mo yi gas ya pin. A wa di edu. A jo je. A to ba ti mo gbogbo ala. Amo ti ya o ba je edu loni to re ti dodo. To je edu lo lati mo ki daddy wo e won je abe won se mo. Won ba ni ki wa nu ties gan. Mo li mo mo fose ra le. Ki mo fun mi ra. Kemi de ti ba temi lo. Eh, kan de subu. Eh? Ebi to ba subu ma ba won de be. Eh, si se ni. Ta ba ti dimo pe oju mo ti daddy wa ba ti nu le na bo lu le. Daddy wa. Fun awon na fi daddy won le, pe daddy ko si ti daddy won mo se je abi daddy won le. Daddy wa yi ikani o. Eh? Ikani. Ki won ni pe mi kan won ro pe mi mo se ni. Ah, ero. Ah, daddy junior ye wa lo se be, ma ni mo ti gbo. Ma ti je kan ra gbo nkan so be, ma wa bu ki yo ko bi o kan. Eh, wi ninu obe yen. Eh, owo yin lo sopo. Eh? Ah, mama para fi mi lorun lenu wa ninu mi mo be se. E tun mo wo mi o. E jo gbo eyin te n gbo wa nle, seyin ma ran yawo yin lo won ni sha. E jo iya ra le o. So da ki yawo eyan ma be yan se pe mo ti se le o ti re mi eyin le wa se le.
oko iyawo mi buru to ye to ba n fo so bayi ijo ti o ba si daddy won le ki fo so ani ko sen to ma ba won san sori waya an ti ba won je an ti nse din an ti ra eje ma binu eyin mommy wa o tori mo mo popolopo to ju alaja ni ma se lori eto yi loni ke se ibaje la pe ni pe iyan ni fe yawo yen ni an toju re ni toju ni ni itoju ni abi itoju ni ke igba mi mo wa to ye pe iyan ge mu ire bayi a fe re agbeju bayi o ma kan mu ire o igba mi won ma wa toju yawo mi to ye pe kini kan ma jabo lara de eyan gboro so lori afefe a ma tade bayi ni akeju o ti poju o fere lo waye iya ayo poro go ti poju yo ti wa ma joruko bi awon iya kan sin yoyo ni o ma je a ba re si so yoyo e jo gbogbo eyin ti e ba mo pe e feran ti alaja gbe wa pelu oro ya junior pe ke eyan ma be mi se e wo bi mo se ri mi so mo ya junior oko ya junior ni ki ya junior ma be bi junior e mo ti se e mo ti pump mi soke o mi ma ti tan nu story so da ke eyan ma so be so ko esa e fe se nkan kan le anijo kan lo nle ri junior bo ma tan nu moto mi e jo ba gba ki mi ke ba rin ko wa ah iwo to ngun moto mo pe epo ti tan nu moto e ni ẹ mọ pé rìn tí yín ó yà tẹ bá ti gbẹsẹ méjì ẹ ti délé. Àmọ́ ti tòun bí ìgbín ni èmi lọ̀fẹ́ làǹgà ó ti yá àwọn aráalé ẹjọ́ ẹfà tẹjíṣẹ́ ìránṣẹ́ ó pẹ́ tán alẹ́ ìjọ àjẹ́ orúkọ tèmi ò yípadà ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín lèmi ọláluwa lórúkọ tèmi jẹ́ adójà bàbá tó bíbí lọ́mọ ìjẹsọ sèré onílé obì bàbá júnior tí ò bá ránṣẹ́ lórí ètò ilé wa olórúkọ ẹnì kejì mi àlejò mi ò tí ẹ gbà mi ò tí ẹ nígbà mo gba nonsense gbọ́n mi ò gba nonsense ó yàtọ̀ sí àwọn mo rò pé ẹ gbádùn wa lé ní bí nǹkan mi àmọ́ rẹ tí àtẹ̀jíṣẹ́ ẹni o gbogbo tó bá ti ṣe ṣé mi lẹ́fẹ́ support ní àbí bàbá junior torí orúkọ ti tẹ̀mí ò yípadà ọkà jíjà tí náà lórúkọ mi ẹ ṣeun ẹ kú àtàárọ̀. ó dà o. Bọ́dà sánú láyé, ó ní ọ̀nà mi láyé. Bọ́dà sánú láyé, olórí bẹ̀rẹ̀ tèmi láyé. Grab somebody, such you. Cause this bed do not fire. Touch somebody, baby. I can't shango shock you. I know my single bubbles. I'm looking for complexion. I know my single ladies. I want to catch you flower. Identify your bubble. Watching by the corner. And as I tune into your FM, I don't feel change the station. Where they spread the money, where they.